ní àwọn òyìnbó fi pé bẹ́ẹ̀ ní surface wọ́n lo idiom language is each other it form friction but tí greasy àwọn kan tó bá lè àbó mi lásán kò ní máa hara wọn ó wà nínú ìfun náà tí omi yẹn bá gbẹ nínú ìfun èèyàn ní ọ̀sà pọ̀ omi àwọn ọ̀gbẹ́ tó ọmọ tètè mọ́ jẹun bí kẹ́ mọ́ jẹun kan tó bá lè jẹ bí kí ìfun yẹn wà ọ́ ilé bá pọ̀ ẹ̀rẹ́ rí kó wà ọ́ìlì àwọn ìdọ̀tí ò ní lè dúró tí ẹ bá lọ ẹ̀rọ alọ́ta ẹni kan máa fomi sí yóò máa lọ kúnná tí ẹ bá lọ gbẹrẹ fún kò ní tètè kíní just simple arithmetic so tó bá ti ń bù sí friction even ọlọ alọ́ta tó bá ń lọ tí ẹ bá ń fomi tètè sí ata rẹ̀ ọlọ yẹn ò ní tètè máa jẹ tètè máa lọ kíákíá so now àwọn nǹkan wọ̀nyẹn ìgbà tẹ ọmọbìnrin yẹn wá rí pé òun ní fibroid multiple fibroid wọ́n gbélé ọmọ kí ló ayé tó ń wájú òun fẹ́ ṣe marriage wọ́n ní wọ́n rí mú fún wọn mi automatically ọkọ ò ní ẹgbẹ́ church wọ́n lọ ṣe test wọ́n wò jẹnu wọ́n wò kankan kó tó gbé wọ́n ṣe marriage bẹ̀rẹ̀ àwọn church mọ̀ pé kò gbádùn ó wá pe poison ó fẹ́ poison rẹ̀ ó fẹ́ parẹ́ ọlọ́run gbọ́ wọ́n wá kà mọ́ àbúrò obìnrin wá kà mọ́ lóru wọ́n ṣáà ti pariwo ni wọ́n ṣáà kó poison kó yára rẹ̀ nǹkan ní tí màmá rẹ̀ bá pe màmá rẹ̀ jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ màmá ẹ̀ mọ dáàdì wa màmá rẹ̀ ọmọ dáàdì wa wọ́n bá pè wọ́n bá sunkún kí ló dé wọ́n bá kẹjọ́ rúfu yàgbà bá ní kí wọ́n gbé bọ̀ àṣọ Ògbómọ̀ṣọ́ àwọn ti ní kinní yẹn rí gbà tí bàbá Ìgbẹ̀jì ń bẹ láyé bàbá Ìgbẹ̀jì àgbà lọ́tọ́jú àwọn káwọn tó bí wọ wọ́n sì gbẹ́pọ̀ ọmọ wọn kan náà ń bẹ jù wọ́n sì kóra wọn dọ́dọ̀ mi nù oyè tí mo kojú ọ̀sẹ̀ náà sáfà owó sí mi bàbá gan tó jẹ́ pásítọ̀ tí wọ́n èlò bàbá kan tẹ̀lé wa ọmọ náà ní àfojú sunkún ọmọbìnrin kan tẹ́sí bí náà tó fa àbúrò rẹ̀ ọkùnrin tó tún wà so láti fi tọ́jú ẹgbẹ́ náà kó tó di pé Ọlọ́run á fún lálàáfíà ó ti sábẹ́ ọmọ bí ọmọ mẹ́ta ní ìsìn